Sunday Adékọ́lá olórí òkú àwọn ẹrú ikú sinimá titun Gabi rẹ̀ ó Gabi ni Ganiya Gabi alágídí takú ọmọ kan ṣoṣo bíi 20 Gabi ni Small World Production eléyìí tó galaga jù ó lè kú. Small World Production tún gbélé ìjáde sinimá titun Gabi Ọdúnládé Adékọ́lá àti Ìfẹ́dá Yorùbá yìí Gabi ni ó Gabi fraternity Gabi brutality the notorious armed robbers ọjọ́ burúkú ẹ̀ ṣùgbọ́n mímú bá jẹ́ devil drink water omi ni wọ́n mú lọ́jọ́ bọ́ òrìṣà lójoojúmọ́ bullet for bullet ẹ̀wọ̀n sinimá titun Gabi yìí lẹ́jù ó gbóná jajaja ó lé kókókó Ọdúnládé Adékọ́lá pàtó rẹpẹtẹ nínú ẹ̀. Don't play with my money. If you play with my money, oh, you're playing with your life. Ìfẹ́dá Yorùbá yìí ló tó produce eléyìí o. Rhyme tó lágbára ni ẹgbẹ́ bẹ́ẹ̀. Wá sí owó ìyàló direct yẹ. Starring Ọdúnládé Adékọ́lá. Mo pàdé àwọn ọ̀rẹ́ wọ́n sọ fún mi pé Gbádébọ̀ kì í dé school. Ẹ sọ fáwọn ọmọ òtí pé àwọn ọmọ owó bíi ti wọ street wọn. Pé olórí búrú wọn kò lórí drone adé òfin tiwọn. Màámi ẹ sọ̀rọ̀. Sọ búrẹ́dì ẹ sílẹ̀. Ndú tọ́lẹ̀. Ó máa ti ń jẹ́. Kò sí oúnjẹ kankan nínú ilé táwọn àbúrò mi lè jẹ. Bàbá mi ti kú nìyẹn. Has always been having one problem or the other. Omi ìgbé ló ń jẹ kókó ìlú. A grain of rice kò sí nínú wa. Ó ń kiri omi. Ǹjẹ́ ẹ lè rí aṣọ tí màmá wọ̀ tí ó fi yẹ kí wọ́n súre fún yín kó tó di pé ẹ̀mí jáde lára? Aṣọ bíi ni wọ́n wọ̀ sọ́wọ́ nígbà tí a gbé wọn wá. Tẹ máa wo nínú kó dáṣọ ró ìyá tó bí ẹ ó ní ìtúsílẹ̀ rẹ wà o. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́. Lọ́ládé. Ṣé kò mọ Ọlọ́run? Èmi náà rówó mi ò ní parọ́ àmọ́ èmi ò gbà lọ́nà méjì ọ̀nà kan ni mo ti gbà àmọ́ ọ̀nà kan tí mo ti gbà yẹn ọ̀nà kan bí ọ̀nà 5 ni times 5 mi gbà lọ mọ́ mi mo fomi ṣàn wọ́n lọ́wọ́ báyìí ni mo ra sandal mo ra aṣọ gbèsè náà tí mi rà tán. Oya èlò ni wọ́n rí oya sọ fún wa. Ó máa rówó ẹ sọ fún wa ni. orí tó ń ṣẹ́jú mi ì máa ti sanwó registration tèmi. Omi ń pe o ò tí register fún wa yẹn. Ìmọ̀ mẹ́múlẹ́ nìṣó. Ẹ gbẹ́nu yín lọ́wọ́. Ẹ gbẹ́nu yín mọ́. Mama. Irun kún, aṣọ ya. Èròjà wèrè ti pé báyìí lára yín.
mama o ní jalabọ sẹ́ẹ̀rẹ́ mi èmi kan lọ sọ́dọ̀ rẹ̀ mi bẹ́ẹ̀ ni mama. kí ló kọ tẹ kí ló kọ tì. àdìo sọkùnrin sọkùnrin. àdìo ni. àdìo ó sì dìó náà lónìí. ẹ mọ̀ mí ni bẹ́ẹ̀ bá mọ̀ mí ẹ̀ ní máa ṣe gbogbo àtótó ní tẹ ẹ lọ mẹ́mu mọ́ra yín ṣẹ́ ni. n ò fẹ́ kẹ́ ẹ ṣẹ́kù lórí ilẹ̀ ayé nínú ìlú yìí bẹ́ẹ̀ ni èmi mà ní èmi àgbẹ̀rí ọ̀gá ọmọ ayòrò ọmọ aṣèwọ ọmọjúlé kókókó òní mà ṣe oògùn ọ̀túnlá mà ṣe oògùn ọ̀túnlá mà dóògùn bọ́ bá dijọ́ mẹ́rin òní. kálárúgbó parúgbó ẹ̀ mọ́ bá bá mi ó ṣòro mọ́dọ̀ ọ̀la. bẹ́ẹ̀ni kẹ́tọ́ sọ̀rọ̀. èmi mà ní. wo. mo lẹ ti bọ̀ mo lè lọ. a fẹ́ lọ mẹ́rin. ẹ ti gba tí yẹn ti kan ti yín lẹ̀. ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí alápò ó lóhùn lòló daṣẹ́ dèpè tí gbọ́mọ mi bí kàlùkàlù lónìí ni mo fẹ́ kó gbé àdìó mi bẹ́ẹ̀ ni. àdìó àdìó ọ̀sẹ̀kùnrin alábọ̀ òṣìṣẹ́ tí ó ṣe ọ́ alábọ̀. àdìó àdìó àdìó. máa ké lọ o àkẹ́kù ni tiẹ̀ bá ń o wọ́n má dà fún yín. ẹ kẹ́ran inú ìlú yìí o díẹ̀ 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 ni wọ́n ti máa bá a. ìjẹ́ bá ṣe bá mú mi àjò bí gèrè bá mú mi àjò bí dàdà mi bá lù kí ni àwọ̀ àti. irú àná wo rèé. Èèwọ̀ èèwọ̀. Balógun gangan ni ẹgbẹ́.
náà ajá lóhùn onígbà Ajantiele gbéra gbẹ̀gẹ̀dẹ̀ gbiná o ẹni àwí fún o ọba jẹ́ ó gbọ́ ẹni àfọ̀ fún o ọba jẹ́ ó gbà ẹni àwí fún ṣé tí o bá gbọ́ àdẹ̀ká lágbára agbomọmọ tá a wí fún tí o bá gbà o àdẹ̀rán ẹran àwọn ìyá mi ènìyàn tá a bá wí fún tí o bá gbọ́ Áfíríkà bàmọ́. Àkànní oníjàjò. akíkanjọ́ mọ̀lẹ́ kéṣí. kàásì nǹkan torí àìrè wú lọ́sàn. ó ṣí kódà ọmọ rí rẹ̀ sílẹ̀ pàápàá tí wọn ò sì rí mọ́. ọ̀la kan ni mò ń lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. aláyé sì tójú sú mi ẹ̀rù sì bà mí. bó lè jẹ. ìdí nìyẹn tí mo fi wá bá yín tí mo tara mi lólobó tí n bá lálàá bẹni kí n máa régún àlùjẹ̀nú ẹ̀bọ̀ra kán máa lé mi bí kán máa jọmọ odò. aláyé sì dẹ́rù bà mí pé máa rò pé ṣe kí ló dé kí ni mo tún ṣe àfi kí n wá bá yín bàbá kẹ́ ẹ lè fún un nímọ̀ràn. ìdí nìyẹn tẹ́ ẹ fi rí mi bàbá. Àkànní oníjàjò. mo jáyé. ṣé èyí ṣe pé bóyá pé o ṣe nǹkan èèwọ̀ kan. ìwọ irọ́ àgbẹ̀dọ̀ mo ti yẹra mi wò kí n tó kú òǹlé mo sì ti yẹra mi wò ń yẹ̀wù kò sí nǹkan kan tí mo ṣe gẹ́gẹ́ bí nǹkan èèwọ̀ tó lè fàsábà bí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí mi kò sí. torí wọ́n ní tí ò bá sí ohun tó ṣe iṣẹ́ kẹ̀yẹ́dé iṣẹ́ lásán. òwe àgbà ní bàbá. kéégún kó máa lé ọ lójú oorun kó máa rí gbá kó máa ráwọ̀ àlá tó dàbẹ́ ni pé ó da gẹ́gẹ́ ni àmọ́ bí irú eléyà bá ṣẹlẹ̀ ní kùtù wa èyí ò jí lọ síbi tí gànà bá ti lanu. ìbẹ̀rẹ̀ àmọ́ ọ̀rọ̀ àdáhùn sí tàbí ká fi lo àgbà gẹ́gẹ́ bọ́ ṣe wá síbi ẹ̀ṣẹ̀ bàbá. láàbù kankan ò ní í sí ọ. àṣẹ wa. tó gbọ́ fọkàn rẹ bá lẹ̀ ṣe bàbá. kò ní í sí yọ. ó dàbí. kíni ó ń dà. mo ti fẹ́ pa wá dọ́là nílùú. ní sùúrù farabalẹ̀ kí ni. bàbá mo yé ẹ dákun alábọ̀fọ̀ra burúkú rẹ̀ balẹ̀ bó ṣe máa sáré kí bí gbàgbọ́ kí ní sí ẹ̀wẹ̀ bàbá ẹ dákun ó ti pẹ́ tí mo ti ní wọ́n bìí lọ́rọ̀ yìí ta ní jẹ́ ta mo ti yẹ gan níbo ní gbé. níbo ní ti ń jáde wá ta lè rú rẹ̀ mo fẹ́ mọ ewé mi bàbá ẹ dákun. ẹni tó bá bèrè ló fẹ́ di rẹ̀ gbọ́. ẹ ṣeun bàbá. ṣé ẹ rí tamọ́tiyé tí ẹ̀ ń sọ yìí. ìràwọ̀ ọ̀sán ti bàgbà lẹ́rù ni kì í ṣèyàn lásán alágbára èèyàn ni ó pẹ́ títí ń bẹ alágbára èèyàn ni akíkanjú sì ni pẹ̀lú kódà kì í ṣèyàn lásán àrígidè èèyàn ni olóògùn kò sírú tútí ò lè fi ní pa inú igi gan ní pé. ẹ bá tilẹ̀kùn ẹjọ́. kì í ṣe inú ilé mi ni tamọ ti yóò wọ̀ àrùn kọ̀kọ̀ tó ń kábì tó ń ká kòkó tó bá débi odidi ẹ̀yìn yóò fàyà gbẹrẹgẹdẹ bí aṣọ ni kì í ṣe inú ilé mi tamọ ti yóò wà torí tíná bá rómi agbàgbé ilé tó fẹ́ jó bẹ́tù bá rómi agbàgbé ariwo tó fẹ́ pa. inú kì í bí akọ pẹ́pẹ́yẹ kó kọ inú kì í bí ọ̀rà kó ké mọ́jú gbé alágbẹ̀dẹ bó bá fi ìbínú gbére sókè ẹni ṣẹ̀ṣẹ̀ ni ó fi gbé wú lọ́dún rẹ̀ kì í ṣèmi ni tamọ ti yóò àmọ́ dẹ́rù bà ẹ̀fọ́ kayú balẹ̀ atẹ́wọ́ àtọ́ọ̀bù akétutù àtọ́gbọ́n náà àtọ́gbọ́n ìta láì ṣẹ́gun tamọ. ẹ̀ka rẹ̀ bẹ́ẹ̀ ti rí bàbá ẹ ṣeun yóò dà fún ẹ̀ẹ́dì pọ́ńdé ìyá kì í ṣe kábíyèsí ara rẹ̀ ò lè tètè yá. bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tí ikú sọ̀rọ̀ tí mo bá yín sọ ẹ̀ ṣe. ọláyípo màláwọlé ayé ọlágòkè láwo sálọ ọrùn àjàlá lùgbà wa mẹwò lè wo ògún tólúgbọnrin ègbé tí kà mọ sí àṣẹńtò bàrà káwọn mẹ́tẹ̀ẹ̀ta kó wọn mú lọ́wọ́ wọn ní àlọpọ Ọ̀rúnmìlà ní òkun olúgbọnni kó polúgbọnrin ègbé tí kà mọ sí kó pakọ máa sin àṣẹ ọbàrà káwọn kó pọ bàrà kákára tú ọ àṣẹ ọdẹ ọ gbẹlẹgbẹlẹ báyìí ní rewé kókò lágbára mo ní kára ó tú ọ kábíyèsí ṣé ẹ fẹ́ kọ́ ọmọ yòókù ni ẹ̀yin lẹ́fà ẹ̀kọ́ tí ikú ṣètì tí mo ní ẹ ṣe tẹ́ ẹ bá fẹ́ kọ́ ọmọ yòókù ẹ tètè ṣe tí mo ní ẹ ṣe. àwọn ọmọ èlò yọ̀ọ̀yọ̀ yọ̀ọ̀dà ifá ò mọ ọdún ọ̀sẹ̀ ìwé ò jẹ fún ọ egbò ó jẹ fún ọ ọ̀ọ́ni yarọ. àwọn gbèmí o wọ́n wò mo
dúpẹ́ pé mo pè ọ́ jẹ mi. kábíyèsí o. ọjà fún ọ alákàmúmọ́lá wọ́n bà mí lẹ́rù ìdí tí mo fi pè ọ́. àlá kò burú. kábíyèsí tọ́rọ̀ bá ti rú ni lójú àbílẹ̀ léèrè ẹ jẹ́ àbí Ọ̀rúnmìlà bàbá àgbọn mèrègún tán mú gbogbo bí idán. bá a fẹ́ máa lójú àríná bá a fa máa lẹ́sìn àrìn iwájú ọpọ́n gbọ́ ẹ̀yìn ọpọ́n gbọ́ olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì. gbangba ìta òde ọ̀run wọn máa fèrè fẹ́ ọbí máa fi bí fọ́rí máa fòlòlò fọ́ wá lò gbére ta òtúrọ̀ wọ́n rí. àwọn gbé. ó gbè sẹ́sẹ̀ rí ajé náà kò ìsanwó ọkọ̀ àárọ̀ fẹ́fẹ́ ta lẹ́. kábíyèsí ó du ifá tó yọ yìí lágbára pọ̀. bẹ́ẹ̀ ni ọmọ yín ti ní májẹ̀mú pẹ̀lú àwọn òṣàánú ọ̀fẹ́. àwọn gbẹ̀mí yóò dà fún un. kábíyèsí. àlá tí mo lá gan-an nù. Ifájà náà Ọ̀rúnmìlà. àmọ́ àrípa ń lé mi ojú kan ẹ̀ pa ojú kan rèé kò gbọ́dọ̀ kú báyìí. kábíyèsí kò ní. àwọn gbẹ̀mí o kí ló ń ẹbọ kí ló ń wọ ètùtù. a pèsè ẹbọ kàkà sí kagúnláyà a nílò ewúrẹ́ ẹ̀kọ àtàkàrà ẹ̀jẹ̀ ewúrẹ́ ńlá fi pinlẹ̀ ẹbọ yìí a wá gbé olùdá àárín igi tí ń bẹ láàrin gbogbo àkàlà tó bá tán. bàbá ti wá pèsè ètùtù ká sì rúbọ yìí adépọ́nlé mi ò wá kú mọ́. kábíyèsí ẹ má padà ẹ̀ ní ìmọ̀ ẹ̀yin náà máa ní tó tó di lánàá àwọn tí fáwọn olóǹkà ayọ̀ náà máa tọ̀run mi làwọn ò lé ìjà rògbò mélòó rú wọn tí mo ti ṣe ìfẹ́ fàwòrán rẹ̀ tọrọ wọn dà lọ́wọ́ àjà o. àṣẹ wà. wo bá ọba ṣe ń dìde ń bè kọ́ ọ máa pèsè rẹ̀ ó ti di ṣíṣe. àwọn gbèmí mo ṣe tán báyìí. ẹ ti tán báyìí. ó dáa náà tó bá ti yégún yọ rẹ̀ nínú o. yọ̀ọ̀dà fún àṣẹ yọ̀ọ̀yọ̀ àṣẹ kọ̀ọ̀kan sí mi. gbé kalẹ̀ sí àyìn. ìbá ọkùnrin ìlú ìbò obìnrin lẹ̀ yìí atẹ́wọ́gbadé tí sáyà ọlọ́fin sáwọ́ gbùgbù ọkùnrin bí erin alímilẹ̀ ọ̀gẹ́rẹ́ alákòwà. pápó jáde borísì kìtì kọ́ wọn fọlá ojúlé tètè tá a jọ ṣe kékeré lágbèdè méjì ayé òun ọ̀run ìlà méjì ọ̀sà mo kí olórí àwọn pàtẹ́pàtẹ́ lónìí mo sì kí àwọn àgbà ṣàkóṣàkó ọjà ẹ̀yin lẹ́ni aṣọ àfòṣèwọ̀ fúkú o tẹ̀rín òṣèwọ̀ fẹ́fọ̀n ọ̀sán kan òru kan wọ́n pẹyẹ ológbó ní ọlọ́fin àdìgbò wọ́n pariwo ròǹgbàlẹ̀ eku ọ̀sásárá bìrù gbọ̀gbọ̀rọ̀ wọ́n fi sọ̀rọ̀ mẹ́sì elégún adépọ́nlé kọjá nínà lónìí ó dá òmọ́jú fẹ́yìn èèyàn adépọ́nlé ó kọjá nínà lónìí ó dá òmọ́jú fáwọn ẹlẹ́yẹ ó dá òmọ́jú fáwọn ẹgbẹ́ tí ń dá ọ̀la àmú kó gbélé ayé ṣe rere kó gbó bí olúgbógbó tí gbogbo gbó bí olúgbógbó tí gbó kó gbó bí ọba kan gbà kan kó fọwọ́ párúkú fèrè kìdóbì kan máa ń dá ọ̀la àmú má kó gbélé ayé ṣe rere kẹ́ẹ̀mí rẹ̀ ó sì kú. ọjọ́ bá gbégún legún jẹ́ ọjọ́ bá ti kóró lóró pọ̀ kankan àníṣẹ́ ní sáwọn nínú bóòlù ní sáwọn lọ́rọ̀ ajé àfúkú gbàgbé tí sóńgbòdì ọ̀run gbéra ní ìsìn ẹbọ yìí ẹsẹ ẹ̀yin ò nílẹ̀ ẹsẹ mo mà dúpẹ́ o àwọn tí fáwọn olóǹkà yọ náà má tọrùn mi làwọn ò lè jàrò àsìkò sẹ́pàwò yọ̀rọ̀ rẹ̀ sì ti dayọ̀ lónìí wàá máa lọ lé óyá gbéra sọ. awẹ́dẹ́wẹ̀rì sá dákun awẹ́rì rẹ fún mi lónìí o awẹ́dẹ́wẹ̀rì sá o àṣepọ̀n lẹ́mu ní òkókó tán awẹ́dẹ́wẹ̀rì sá awẹ́dẹ́wẹ̀rì sá wẹ́wẹ́rì rẹ fún mi lónìí o ẹ̀yin olóyè ìlú àjùẹ́ ò mọ̀ lójú o. àṣẹ. ìlú àjùẹ́ ò mọ̀ tòrò. àṣẹ. epo ò mọ̀ kébi o. àṣẹ. ẹyẹ
ẹyẹ ó ké bí ẹyẹ ọmọ èèyàn ó fò bí ọmọ èèyàn. aboyún lé òbí wẹ́rẹ́ o àgàn tó wà lábòsùn yọ̀ọ́ dà fún yín. ẹ wúwo ṣé ẹ gbàgbé pé bá a bá ṣọdún òrìṣà ńlá tán ọdún ìjólókù. bẹ́ẹ̀ ni kábíyèsí. ẹ wá wò ó ìdí tí mo fi pè pàdé yìí ni pé ká forí lóru ká fi kùlùkù ká lè mọ́jọ́ ká mú ọjọ́ tá a ṣe ìdíje ọ̀hún kò má ju báwọn lọ o. ẹ ṣeun kábíyèsí gbogbo wa náà láti mọ̀ a sì ti múra lẹ̀ àti gbáradì torí pé a ti mọ̀ pé tá a bá ti sọdún òṣàlá tán ìdíje jólókù ẹyin gbogbo wa náà ẹ jẹ́ aránṣẹ́ sí ìletò kí gbogbo wọn lè pàdé wa ní àyìn ká lè jọ ṣe kó lè dùn kó lè lárinrin. kábíyèsí ẹ mú ọjọ́ ẹ mọ́jọ́ fún wa. àti pé kábíyèsí yóò tiẹ̀ wo èmi ká ránṣẹ́ pé gbogbo àwọn ọ̀dọ́ ìlú yìí èyí tí wọ́n ṣiṣẹ́ lọ sí ìlú òdì kejì kí gbogbo wọn wálé nígbà tí wọ́n bá wá ọ̀dọ́ ní máa ń mú nǹkan dùn o. ẹ rí i pé ọdún wọn ó dùn yóò dùn àbí mo kúrò ní ìyálóde. bẹ́ẹ̀ni o sì àti wípé gan-an kábíyèsí gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọjọ́ náà ni adépọ́nlé ọmọ ọba yóò yan àyànfẹ́ ọtí gbàgbé ni ọ̀rọ̀ gidi ni àmọ́ ti gbàgbé. ohun tá a wá sí báyìí a wà wí fún alágo ọba wípé lọ́run lónìí kọ́ lu aago kékulé gbọ́ kó sọ fún tòkù kádàn gbọ́ kó fún bẹ́ẹ̀ wípé ìdíje ijó a ṣe ní sán lónìí o. sán ìsàn ọ̀hún là á ti wá ṣe gbogbo ìjẹ èmú ọ. àdìpàdé náà wà á yan àyànfẹ́. lókòsì tó yẹ mi ni wọ́n sì dáná bá mi. lákùnlákùn débi irú rẹ̀ lọ́wọ́ àjọ irú rẹ̀ náà ní. ẹ bá ní ẹni tó yọkùn ní ká gbé ọlá fún. lẹ́kùn má dá orí mi o ìwé àbúkù rẹ̀ ní lọ́sàn-án gan orí mi ha ọlẹ́mùtú ńlá lẹ́lẹ́kẹta lọ́sàn-án gan kí ni wàá ṣe báyìí ṣé kì í ṣe pé àwọn àlùjọ ni wọ́n gbẹ̀mí mi tẹ́sí ń lé mi kiri torí èmi ni aláṣẹṣe mi gbọ́dọ̀ máa ti ṣe ara mi o mo gbọ́dọ̀ délé Fásákí ẹlẹ́kẹta aláì sáwọn àlùjọ ní fẹ́ pa mí ni mo gbọ́dọ̀ délé Fásákí kó wá nǹkan ṣe sọ́rọ̀ mi. Akani dúró kí ni ìsìyọ́ Akani. bọ́ bá ṣe tẹ́ ọ bá mi lé. Akani kí n sọ̀rọ̀ ẹ̀ mi Akani. kí mo wá ń sọ̀rọ̀ ẹ̀ mi báyìí kí mo wá ń Akani ó sì á dá mi lóhùn. Akani ọ̀rẹ́ mi kí ló ṣẹlẹ̀ kí ló dé. Alamu. ó ọ̀rẹ́ mi. ẹni béèrè ọ̀rọ̀ ìfẹ̀dé rẹ̀ lóhùn ìkàlẹ̀ sí. tó ìkàlẹ̀ sí mo gbọ́. Alamu ọ̀gàn ọ̀rẹ́ mi. ó ọ̀rẹ́ mi. sọ́rí ṣàdédé kọ́ ni ajá mi gbó lọ́sàn-án kan. mo sọ náà. bọ́ọ̀ ṣe ń pè mí bí mo ṣe ń bọ̀ tí n ò dá lóhùn. àyẹ̀wò nídìí lóòótọ́ èmi rẹ̀ ńlájọ dé ọ̀dọ̀ Fásákí nígbà sì débẹ̀ èmi rẹ̀ ńlájọ wọ̀nyàn lóòótọ́ àmọ́ ohun tí bàbá yìí bá mi sọ ẹ̀rù bá mi ó kàn láyà n ò mọ ohun tí mo lè ṣe tó o bá gbàgbé lọ́jọ́ kìíní náà tèmi rẹ̀ jọ ń ròde ẹmu tó máa dé fálà ìyàwó rẹ̀ tó lọ lọ́jọ́ sí tó fi di ikú fẹ́jọ́ lọ nípè sómi pé mi mú rọ ẹ̀mí ọmọ ẹ̀ padà Fásákí sì jẹ́ oyé mi pé láti gbà ń wá ńlá àwọn àgbà ìka ẹlẹ́yẹ ènìyàn ti ń fòrò ẹ̀mí mi látàrí ọmọ tí mo gbẹ̀mí rẹ̀ là tán àwọn ò pa mí ọ̀rọ̀ yìí sì tójú sú mi ẹ̀rù bà mí Fásákí jẹ́ oyé mi pé dí ọmọkùnrin lò tó ó ní padà lọ́dọ̀ bàbá mi ń lu wa kí kọ́kọ́ lọ ró mi lágbára mo sì á wò sàkún ọ̀rọ̀ yìí
pé èyí ṣe ọ̀rọ̀ yìí ló wá bà lẹ́rù tó sì kà ń láyà tí ò jẹ́ dúró dẹ̀ bó ṣe ń pè mí lọ́nà. mo sọ náà ọ̀rẹ́ mi ìbínú báyìí kí ni wàá ṣe kí ni títà ńlá gidi bí àwọn agégẹdú. ọ̀rọ̀ náà tó bani lẹ́rù. ó mọ̀ pé o wí báwọn. ṣùgbọ́n ọ̀rẹ́ mi. mo jáyé. ìtumọ̀ ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu rẹ̀. ní tó ń sọ fún mi báyìí ọ padà sílùú yín kọ́. agbá Elédùà. ọ wàá fèmí nìkan lẹ̀ sílùú yín. bó ṣe rí nù. ṣe rí nù. ọ̀rẹ́ mi tó sì mọ̀ pé ọ̀rẹ́ wa ọ̀rẹ́ ìmọ̀lẹ́ ni a ti ń bọ̀ tipẹ́ o ọ wàá fèmí nìkan lẹ̀. ìmọ̀ ayọ̀jú sí ẹlẹ́kọ̀ọ̀kan lóòrèkóòrè ṣẹlẹ̀ burú tí ó ṣe é. inú mi ò bá dùn inú mi ò bá dùn. tó ọ̀rẹ́ mi èmi náà fẹ́ débi kan wéré. ó ṣe báńkà yọ ọmọ mi ní. ó ṣeun o má wàá ronú jù o. ilé mi náà ẹ kéré pọ̀ bó dijú àtàǹpàkò bá tó wọ̀ wọ ẹtú kẹ́ ẹ tó lè rí mi mú. mo jí dẹrù jẹjẹ gbogbo lè kílẹ̀ mo dẹrù jẹjẹ ọ̀yẹ́gẹ́rẹ́ ikú mi ń ṣe ní ọ̀yẹ́gẹ́rẹ́ ikú mi ń ṣe ní ọ̀yẹ́gẹ́rẹ́ ikú mi ń ṣe ní bó bá kọlá ẹnu lẹ́sẹ̀ fi pòkúrọ̀ ọjọ́ náà kí ló dé èmi tí mo ránṣẹ́ pogun tí mo rógun tí mo dórógun tí mo pẹ́lógun tí mo dé bí ìbọn ìgbín ni mí n ò lẹ́nu ajú lára ìgbín ni mí n ò lẹ́nu amójẹwọ́ eégún ni mí n ò lẹ́yìn amójẹwọ́ n ò lẹ́nu adíyín mọ́. ẹ̀yin wo ẹ̀wẹ̀ ìdáwọ́ ìdájọ́ ilẹ̀ kó súnà ilé kókó ń dàgbé àmọ́ ń wọ́n jẹ́ kó mọ̀ èmi àkànní ògọ̀ akíkanjú ọmọ tó ń tìbó tí ń tira rẹ̀ sórí olójú pàṣẹ kẹrẹ mọ́tò ọmọ òdua ibo ẹ̀kẹ́rẹ́ ẹ̀kẹ́rẹ́. kéré o onílé àlejò ẹ bóde lẹ́rọ̀ o. kéré o onílé àlejò ọkùnrin obìnrin ẹ bóde o. ẹ gbọ́ o kábíyèsí ní sọ fún yín ọba adégbọlá wọ́n ní tó bá di ọ̀run lónìí ọmọ àwọn adépọ́nlé yànyànkọ báyìí láti wá ṣe o á wàá sọdún ijó ọkùnrin tó bá wà mọ jójójù àwọn ọkùnrin gidi ni o kìí sáwọn ọkùnrin wèrè rándanrandan o ọkùnrin tó bá sàn gan kìí sáwọn ọkùnrin tí ọba pé tó bá ti wá dán lónìí tó bá mọ jójójù òun gangan òun ni yóò fẹ́ ọmọ ọba mo wíire àbí ń wíire. kéré o. àkùkù òkú èmi bàbá sọ̀bọ̀ fúnra mi èjáde náà máa mà èmi náà máa mú ọmọ ọba náà dé. ìtì máa ń sọ fún ọ ò lè fọmọ ọba àkọ́kọ́ ó ti sanra jù. ìwọ máa wọ̀ mí ìdí bá bẹ̀ síjọ́ tí mo fún báyìí tí mo fún báyìí tí mo pẹ̀tẹ̀ èmi ni màá fẹ́ ọmọ ọba. mo mọ̀ pé ìwọ yìí tó ti ń wáyàwó ti pẹ́ ọjọ́ tó mú ìyàwó rẹ̀ relé. bàbá bẹ́ẹ̀ sì jó ní láàfin bàbá yìí jọjọ jẹrù rẹ náà wà láàfin bẹ́ẹ̀ náà wà láàfin níbi tí bàtí bẹ́ẹ̀ jó wà. oje. ọlọgbẹmí ẹdínlẹ mú mo fẹ́ dé pàdé awo n ò fẹ́ dé. wọ́n gbọ́ àlejò tó bá wà ẹ sọ fún pé mọ̀ bọ̀. ṣáàkì o ọmọ ọba kábíyèsí kọ́. ẹ ń bẹ láàfin ẹ dákun òrògbé mi ńkọ́. ń bẹ lé ọyẹ mi náà wọn kò fẹ́ sáré dé pàdé awo ni n ò bọ̀ nílẹ̀ n ò pẹ́ ẹ múlẹ̀ lọ́wọ́. òrògbé mi o. òrògbé mi o. pé tó bá di ọjọ́ ọdún pé wọ́n máa ń ṣe o wọ́n máa ń ṣe o èmi ló gbé lẹ́kẹ̀ẹ́ sí lọ́wọ́. òrògbé mi fọkàn rẹ̀ balẹ̀ a kì í gbà kàtà lọ́wọ́ akitì a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ
ó dà ó mọ̀ ṣe ìwọ ní ìmọ̀. ìgbà ọkàn ló wá ń balẹ̀ nítorí bí mo ṣe ń wọ̀ ó sì dàbí pé kò wà ní ìgboro ọ̀la kò má ti kú nílò. kábíyèsí ti mọ retí mi láàbí orúkọ mi jẹ́ mọ́ ọ lọ. o ti ń lọ báyìí. o ti ń lọ bẹ́ẹ̀ ni. ó dá bá ń kí àwọn aláàfin yóò dà fún ẹ pẹ̀lẹ́. ṣé pé mo ti di ọkọ ọmọ bàbá yìí bàbá mi wà á di àná ọba kò ní yẹ tí ò ní yẹ bọ́lá ṣe máa sọ láòtọ́tọ́ ni bẹ́ẹ̀ kí bàbá láàfin o. ewé pẹpẹ wọn pe wéyìí. kí ló fi ń ṣe ò bá lè mí. kárí èyọnú àwọn àgbà. sọ́wọ́ ọ̀tún látún fi já ní àbọ̀wọ́ òsì. ọwọ́ òsì ló fi já. tí lè bá fẹ́ pòbìrì kòtò tí ń ráyè wá tí ń bá ti bẹ̀ ọ́ kánkánkan kó wá já ọwọ́ òsì já. ọjọ́ tí nǹkan bá ti lé tí bá ran owó ko èyí tàkọ́kọ́ kí lórúkọ rẹ̀. ìyá abúwẹ́rẹ́. èyí kọ́. owó ìlú àgbà. mo bá dé. eléré ni mí. jagunlabi ọkùnrin mẹ́fà tí gba kókó lọ́wọ́ kú. ẹkùn tagiri tí búra níjọ mo dùn àgbà. ọkùnrin kókó bí ojú ko. diwi lára mi lè bàbá. ọlọ ata ọmọ ata. ata ni kí ọtọ rẹ bàbá. ìsí bàbá rẹ ò lè kú lára rẹ ojú ò ní tì ọ. àṣẹ wa. ó kó bàbá rẹ sínú ìrònú pọ̀ kí ló dé láti bí ọjọ́ bíi mẹ́ta rí ọ. ìrìnàjò ráńpẹ́ kan mú rin bàbá ìrìnàjò yìí sì kọ́ pọ̀lọpọ̀ ewu òun là á ṣìgbò lọ́wọ́ ìdí ni òun bí tẹ́nìkan ti ta mí lọ́lọ́bó tó ní kí n lọ lè bá bàbá mi kí n padà sílùú kó ṣúre fún mi ìdí nu tí mo padà kí n lọ lè bá bàbá mi bàbá. ngbà mo rí bàbá rẹ kẹ́yìn irú ipò tó wà ò dáa àkíkà àmì ara sọ mí àánú rẹ pàápàá wá sí mi fún alára mi ojú òní tí ọ̀sán ṣùrùgbọ́dọ̀ ayé òní lù fún ọjọ́ ẹni ẹlẹ́ni òní gbà sí rẹ sí ọ̀bálájà ayé òní jọ ṣubú àwọn ìyá lọ́jà òkè pẹ̀ òní jẹ́ kí lẹ́ oyè ọ lánà kò mí bàtà kí ọlọ́run ó máa lànà ayọ̀ fún ọ. látànà tí mo ti dé mo rí pé èsì ń bínú sí mi pọ̀ ìdí nìyí tí mo tún tẹ̀lé yín bá gbàgede ilé lẹ́bínú fi mí lẹ́sí látàrí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ìrìnàjò tí mo sì rìn yìí kì í ṣe pé bóyá mo mọ̀ mọ̀ lọ́jọ́ kò sóhun nígbà mo débẹ̀ ọ̀pọ̀lọpọ̀ lásìkò wàhálà mo dojúkọ ọpẹ́lọpẹ́ bàbá mọ̀ yìí ní ló ta mí lólobó tó ní ìpadà sílé ó ní kí n lọ lè bá bàbá mi tí ń ṣe balógun tí n bá débẹ̀ kí n túbá ìdí nìyí tí mo fi wá bàbá mi ẹ dákun ẹ foríjì mi n ò ní sí báwo mọ ẹ dákun. dìde nílẹ̀ n tí mo fẹ́ kọ́ ọmọ ìdájú ni wípé ọmọ tó bá sọ lẹ́nu òun sàpò ìyàkọ́ òde nísìnyí lọmọ wálé ilé kìí sábà lọmọ náà òde ìwọ náà ti ń dàgbà ó ti ń tójú wọn báyìí àsìkò ń tó fún ọ láti gbéyàwó ó sì bímọ tó o bá bímọ rẹ kẹnu ó lè bá a ká ṣèyí níwọ̀n nítorí ọ̀la ọgbọ́ mo dárí yìí ẹ̀sùn bá mi ẹ̀sùn bá mi mo lè máa bá ẹ sì pẹ́ bí olúkúkú sí kú ẹ gbó ẹ tọ́ ẹ kò ní pa inú ìròyìn á sì lédùnmọ̀ tí ń sùn tẹ́nìkan lè ṣe ẹ̀sùn bá mi ẹ̀sùn. ọ̀tá gbalẹ̀ ẹ̀rín gbalẹ̀ ọ̀nà ìgbà kẹ̀kẹ́ máa yẹ ló bá fún ọ̀run nílà níjọ́ tó lóun ó de kú wọ́n ní ọmọ de kú torí àwọn ọmọ adẹ́rìn ń bẹ lọ́nà ọmọ eku ni wọ́n mú ọ̀tá gbalẹ̀ ẹ̀rín gbalẹ̀ ọ̀nà ìgbà kẹ̀kẹ́ máa yẹ ló bá fún ọ̀run nílà olóhùn ó dẹja wọ́n ní ọmọ dẹja àwọn ọmọ adẹ̀gìrì ń bẹ lódò ọmọ ẹja ni wọ́n mú ọ̀tá gbalẹ̀ ẹ̀rín gbalẹ̀ ọ̀nà ìgbà kẹ̀kẹ́ máa yẹ ló bá fún ọ̀run nílà olóhùn ó dọ̀ta wọ́n ní ó dọ̀ta torí pé orí kì í fọ́ ta ẹ̀dọ̀ kì í doje òtútù kẹ́hìn mẹ́ja alẹ́ odò nǹkan kan ò ní sí ọ ò ní ṣubú dànù.
gbogbo àwọn nǹkan tí mò ń ṣe fún ọbọ̀ láti jẹta àṣekágbá rẹ̀ rèé èyí túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ oògùn tí ń bẹ lára rẹ̀ ọgbọ́n mo jẹ́ ayé bá mi. gbó ń bẹ lóde gbó ń bẹ nínú ilé nǹkan kan ò ní sí ọ ò ní kú dáre ilẹ̀ inú ìgbín kì í tọ̀wọ́ rìn ò ní bá wọn kúkú àjọkú ejò kì í tọ̀wọ́ rìn ò ní bá wọn kúkú àjọkú o. àtúnfọ́n ajá bíi dẹ afọ̀n bíi èkìrìgìrì pani ẹ bá ń gbélé kẹyìn ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. Karen. Karen. Sórí ilẹ̀kẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ wọn. Nǹkan tí ń bẹ lára rẹ tó dúró di bí. Ibikíbi tó o bá wà tílẹ̀kẹ̀ ọrùn rẹ má ti bọ́lẹ̀. Kó o rántí pé ewu ń bẹ ń bẹ nu. Ó ti yọ. Ọjọ́ yìí bàbá. Kó o sì mọ fura ní gbogbo ìgbà. Etí rẹ mélòó? Méjì ẹ̀wẹ̀. Kí ló fi ń gbọ́? Ìyá láyà rọ̀. Ó ti yí ọba. Bẹ́ẹ̀ni bàbá. Ó bá ti bọ́ọ̀lẹ̀ kó o fura nǹkan ńlá ń bẹ lágbègbè kọ́ ọ má fura pa. Ó yẹ ìyá ní sọ pé wà lọ́nà àwọn. Kábíyèsí a dúpẹ́ pé ọjọ́ òní sojú ẹ̀mí wa torí adájọ́ ọjọ́ pé adáṣọ kò. gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ gbogbo àwọn aráàlú ṣe mọ̀ àájò ìgbà tá a bá jó ni ọmọ ọba Adépọ́nlé ni ó yan ààyò rẹ̀. Kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún wa ẹ síde fún wa. Kábíyèsí o. ẹ̀yin aráàlú àjùẹ́ o yóò dáa fún yín o yóò yẹ yín kàn ní yẹ̀ẹ́lẹ̀ eku ó máa ké bí eku ẹyẹ ó máa ké bí ẹyẹ ọmọ èèyàn ó fọ̀n bí ọmọ èèyàn aboyúnlé yóò bí wẹ́rẹ́ o àgàn ó tọwọ́ àlàbòsùn ní báyìí mo ṣíde ijó àti ayọ̀ mo ṣíde àríyá. múzọ. ilẹ̀kẹ̀ ó jẹjẹjẹ yóò dó kínní bàbá ti ṣíde òsì ó ti díje jó báyìí o a fẹ́ gbọ́gbé a sì fẹ́ gbáròyé bí ẹ bá ti ń jó tó bá ti dá tẹ́rí pé ó wù yín ẹ ṣe kínni ẹ pàtẹ́wọ́ ẹ hó a ti mọ̀ pé n tí wọ́n ṣe ó ṣe kínni ó tẹ́ yín lọ́rùn kábíyèsí o. Ó yá. ẹ̀yin onílù wa ẹ sọ gọ̀ǹgọ̀ sílù ọtí yánu. ìjó ló lè jíjó.
kábíyèsí àwọn mẹ́ta ló jó ní ìsìn ọmọ ọba ọ̀rẹ́ nìkan kan mú. ẹ jẹ́ nìkan kó o jó kábíyèsí káwò. kábíyèsí ikú bàbá yẹn yẹ aláṣẹ kejì òrìṣà torí ẹni tí ó sùn àṣẹ. ilé arákùnrin. kábíyèsí. orúkọ rẹ ti jẹ́. Àkànní ní orúkọ mi ọmọ balógun ìlú àjùẹ́ yìí. èyí ṣe tó àfijó. mo tọrọ gáfárà bàbá mi ló súré rán mi sẹ́kìn lọ lè jẹ́ ẹgbẹ́ wọn àti egbò wa bí mo ṣe ń lọ mo pàdé ìkan nínú àwọn ẹ̀ṣọ́ bàbá mi lọ́nà tó ní wọ́n ń ṣèdíje ijó èmi ò sì nífẹ̀ẹ́ sí ijó ìdí inú tí mo fi wá kí n káwọn àwòrán lásán ni. padà odi adáni dẹdẹ lọ́jọ́ ọ di dẹdẹ kó ọjọ́ ọjọ́ ọ gbọ́dọ̀ yí àṣẹ mi padà ọ̀ya ẹ yọ lù ẹ sọ gọ̀ǹgọ̀ sí mi. náà sọ lẹ́nu ṣé ìwà ni Adépọ́nlé ṣé wà ló wù láàfin ṣé wà gidi ló wù ọ láàrin gbogbo òlù láàrin gbogbo èrò ṣé àjọsọ rẹ ní àti ẹnu ọwọ́ ayẹyẹ mi gbangba. àbí má fi ṣèbínú bí ọba gbélé kẹsẹ lọ́rùn tó gbé sọ ẹlòmíì lọ́rùn inú wọn pé kó o kú ò láàfin kó o bínú kú ò láàfin má dẹ̀ lúrú o sọ ń gbọ́ mẹ́yìn ó yá padà sáàfin padà sáàfin. ẹ wo bàbá mi. ọ̀rọ̀ gbé mi sọ̀rọ̀ rẹ má dẹ̀ lúrú mọ́ lórí o sọ gbọ́ mi báyìí. ó dà. kábíyèsí ẹ rí àpènà bó ṣe bínú kù láàfin ni. ẹ̀yin ará ìlú ẹ̀jọ̀ o. yóò dáa fún yín o. yóò yẹ yín o. ẹ rí àpènà àtọmọ rẹ̀ bó ṣe bínú kù láàfin ni. kábíyèsí mo báyé ìgbà kan náà ti máa ń fọmọ fọkọ oyin tó wù ú ló fẹ́. àbí tó wù ú ló fẹ́. tó wù ú ló fẹ́. kábíyèsí ṣé ti gbàgbé ń tán sọ fún yín níjọ́ kìíní àná. kábíyèsí ọwọ́ gbé mi. mo bẹ ifá ifá bẹ ọ̀rúnmìlà wá bolódùmarè fún Adépọ́nlé yín. yóò dáa fún wọn. àbọ̀ ètùtù tá a lọ ṣe rèé wọ́n ti gbẹbọ wọ́n sì ti pè tutù ọ̀rọ̀ Adépọ́nlé ti bẹ̀rẹ̀ sí dayọ̀ wáyé. yóò dáa fún wọn. ikú kíkú kan ò ní pa mọ́ àrùn karùn ò sì ní gbé sọ lọ́jọ́ ó dòlòlò Adépọ́nlé ó lolẹ̀ gbóná Adépọ́nlé ó gbó yóò sì tọ́. àṣẹ. kò sì ní kú rèwerèwe mọ́ ẹ̀mí rẹ̀ ó gùn. àṣẹ. àmọ́ ìkìlọ̀ kan ti ń bẹ́ẹ̀ bíbẹ̀ rí lásìkò àti àkókò tádépọ́nlé bá tó láti lọ́kọ kéèyàn kankan ó má yan ọkọ fún ẹni ó bá wù lọ́kàn tó yàn láàyò ní ẹjọ́ fi sọkọ bí bẹ́ẹ̀ kọ́ yóò dẹ̀ lẹ́mìí kúkúrú padà o. ó gbé mi ní n bá gbọ́ yìí ìyún ni pé kí n má yan ọkọ fún. ẹ má yan ọkọ fún ẹ má dábàá rẹ̀ ẹjọ́ mẹ́ni tó bá wù lọ́kàn bẹ́ẹ̀mi sì ti ń wo ọ̀rọ̀ yìí ọdún oníjó tí ń bọ̀ lọ́nà yìí ni mo fẹ́ kí ẹ jẹ́ kó yan ẹni tó bá yàn láàyò. ní ọdún oníjó tá a fẹ́ sí. bẹ́ẹ̀ni. ọjọ́ náà ni kó yan ọkọ. tó bá wù. tó yàn láàyò. ó ti tán. ọ̀dà sọ wá rí gbogbo ìkìlọ̀ tó fún mi n ó mú lò. ó tán. yọ dà fún. ẹ̀yin mọdé ẹ wá báyìí. kábíyèsí o
kúnlẹ̀ báyìí ọwọ́ rẹ̀ dà ọwọ́ rẹ̀ dà. Akànní. mo jẹ́ ayé bàbá. ẹ bí akọ. àṣẹ. ẹ bí abo. àṣẹ. ẹ bí sun. àṣẹ. ẹ bí wàlẹ̀. àṣẹ. ọ fìnnú ṣoyún. àṣẹ. ọ fẹ̀yìn gbẹ́mọ̀pọ̀. àṣẹ. ilé Àkànní yóò rọ̀ ẹ́ lọ́rùn. àṣẹ. kò ní gbọ́dọ̀ máa rà. àṣẹ. gẹ́gẹ́ bí àdéhùn wọ́n ní ìyọ̀ǹda rẹ̀ pé ẹnikẹ́ni àbí èèyàn kéèyàn tó o bá yàn láàyò wọ́n sì ní yan Àkànní láàyò báyìí kò ní mú ẹ o. àṣẹ. kò ní mú ẹ o. àṣẹ. ilé rẹ̀ ó tù ọ́ lára. àṣẹ. Àkànní o. mo jẹ́ ayé bàbá. ayé rẹ̀ ó sùn. àṣẹ. kò ní bàjẹ́. àṣẹ. ẹ̀yin ará ìlú Àjùwá o. ẹ máa bá fàájì lọ. Bàtẹ́ńtẹ́lẹ̀ ọwọ́ bàbà tẹ́ńtẹ́lẹ̀ ọwọ́ bọ̀ ọ̀fẹ́. ọ̀rọ̀ pè mí kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ Adépọ̀nlé ṣé bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ mi ò rò gbè mí ìlànà àyò rẹ̀ kí ló dé kí ló ṣẹlẹ̀. Àpènà. kábíyèsí. Àpènà o. kábíyèsí. Àpènà. mò ń jẹ́ yìí. owó a lè torí wípé a ti jáde ká má jagun. Èmi ọba Adégbọlá ọmọ Àníká n ò yógun jà o. kábíyèsí o ìkòkò wa ò ní gbómi kó tún gbẹ̀yìn ẹ wò mí kẹ́ ẹ tún mi wò èmi Àpènà ni ìkànnì àbórí kọ̀ọ̀kọ̀ ẹni jẹjọ́ kọ́ ọmọdé tẹ̀sítẹ̀ èmi sẹ́kìlá ni ọ̀làgírí kòkòkò èmi tí ń wọ bẹ̀rù ọba àti ìjòyè mo dàlú mọ́ yín lórí o. Àpènà. mo dàlú mọ́ yín lórí o. Àpènà. ẹ gbọ́. Àpènà o. àti balógun àti ọmọ rẹ̀ àtijọ́ kẹsẹ̀ mọ́tò kùtù kan náà. bàbá mi. àjẹkù là ń sọ lóńdè má di bí kú bá dé ajọ́ lóńdè sọ̀nà àti gbóǹtò tí òun lóńdè kábíyèsí. ẹ wo Àpènà lù yìí kò sóhun tí ó fi mi ṣe ẹ máa bá yín lọ. Múso. Ẹ dẹ́kun ẹ fún àti ẹ̀dá alára yọ. Ẹ bọ̀ tẹ́ńtẹ́lẹ̀ o. Bọ̀ tẹ́ńtẹ́lẹ̀ ọwọ́ bàbà tẹ́ńtẹ́lẹ̀ ọwọ́ bọ̀ ọbẹ̀. ìpele kan láti parí ní sẹ́tà fẹ́ ṣe ìpele kejì rèé mo fẹ́ kó mọ kíní kan pé nínú gbogbo ọmọ tí bàbá mi kó látòjú ogun gẹ́gẹ́ bí ẹrú ìwọ nìkan ni mo nífẹ̀ẹ́ sí jù ìfẹ́ tí mo sì ní sí ọ kì í ṣe pé kí n fi ọ bí kò ṣe kí n fi ẹ ṣàbúrò tó yí ọ òkà yóò yọ kò ní yẹ lẹ ìpele kejì wá rèé ewu ẹgbọ́n rèé oníṣẹ́ tí ń ṣe lóṣù fẹ́ eléyìí má darí kan yóò
èkúté ọ̀gbọ́dọ̀ náà ọjà tó lọ́gìnì bá dá sílẹ̀ èkúté ọ̀gbọ́dọ̀ náà èmi mo sọ bẹ́ẹ̀ èkúté ní ọ̀gbọ́dọ̀ náà ọjà tó lọ́gìnì bá dálẹ̀ èkúté ní ọ̀gbọ́dọ̀ náà èmi mo sọ bẹ́ẹ̀ akànní àbíkí náà ń pè ọ́ èmi mọ ni èmi aláàdúrà yẹn ti fi mọ́jẹ̀ nínú èmi ojú ka ọ̀rọ̀ ọ̀pá kẹjẹ ìdá ọ̀rọ̀ ọ̀pá kọ bó ṣe méjì bó ṣe méjì òun mọ́jẹ̀ ní ònídà àtijọ́ mọ́ ni yọ̀rọ̀ àwọn èkúté ẹlẹ́rìí ọmọ gbọ́dọ̀ jẹ́ káwọn àwọn àfẹnubọ̀jọ̀ láwọn ọgbọ́dọ̀ fẹ́ dúgbọ́ lọ́ta àkànní àbẹ̀mí wọ́n pè ọ́ èmi lọ́n bá dùn ìyàwó bọ́ọ̀ bá jẹ́wọ́ ọ̀ á fi kú ṣèfàjẹ́ bí mo sọ bẹ́ẹ̀. ẹkún gbẹnu rẹ lọ́wọ́ kíkẹ́ lójú ọbẹ̀rẹ̀ kéré tó bá tóbi adi gbẹdugbẹdu torí agbègbèdù ń tewúrẹ́ àkóyá ti labẹ́labẹ́ bí Ṣàngó bá palẹ̀ tẹnu tó mọ ní kí. ọmọ mi ni èmi tí wọ́n ti ìlú gbọ́ tí mo ti rà mí ojú ọ̀nà ọ̀ kàbùkù. ẹkún gbẹnu rẹ lọ́wọ́ èmi tí mo rọ́ṣẹ́ tó kú tí mo rọ́kú tí mo dọ́rọ́kú tí mo pẹ́lọ́kú tí mo dẹ̀ fi ìbọn ìgbín ni mí n ò lè ra aṣọ rẹ. tó a bá lọ níjà àwọn ọmọ kú òkú lọ lórí omi ẹ bá bá lọ níjà àwọn ọmọ sà ọ̀sà lọ lórí odò ẹ bá bá lọ níjà àwọn ọmọ òòrùn ní bàbá gbẹdùgbẹdù àkànní ọ̀ kàbùkù. ẹkún gbẹnu rẹ lọ́wọ́ ó kéré pọ̀ níwọ̀n tó jẹ́ pé lójú mi náà ń kọ́ nípa ìwé wọn àti gbolo wọn àṣẹnu wátawátà sí mi. kọ́dún àbọ̀ kì bá wọn jọ kọ́dún àbọ̀ kì bá wọn yẹ bọ̀ kọ́dún àdìbà ìdí adì lọ́nu ọ̀rọ̀ hùnùhùnù irú ẹlẹ́dẹ̀ ní pé àsùnmọ́ lè parada àbá ìtìkì àjà ilẹ̀. ọmọ mi ó ti dá ìsapá àbí apá mi ṣẹ̀ṣẹ̀ tí ó pa á ìjà ń bọ̀ ìjà ò tí ì dé ṣòkòtò mi pẹ́pẹ́ tí ò balẹ̀ àkọsẹ́ ní ìṣẹ̀lẹ̀ tó fẹ̀ mọ́ ń bọ̀. ìwà ìtani wọ́n jẹ ọmọ pé ètò ọba pa èmi mọ ni èmi lónìí ni n kò jọ yí ọ pé igbó ní kó kékeré ọdẹ lọdẹ gbogbo fà ọdẹ lọgbọ kékeré wà tó wẹlẹwẹlẹ adúbàbọ Ọ̀rúnmìlà lọdẹ ní bàbá sanwó lọdẹ àwùjọ àwọn ọ̀tá wọn ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ wájú òun ní sẹbi wájú lọ ká fọlọ sí bí padì wọn ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ lẹ́yìn òun lẹ́yìn làkẹkẹ fọlọ sí bí padì wọn ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ láàrin ọlá láàrin ọmọ àárín tọ̀tún sọ̀sì bẹ́ẹ̀ lọ́wọ́ jà sẹ́kù àkànní ọ̀ wọ́n tà sí mi. obìnrin ọkọ oṣù ni ọwọ oṣù máa ń tẹ̀lé mi kiri gbogbo gbà ò nílò láti máa bá irú wọ̀rọ̀ sórí ọ. ẹ káre orí yóò kànkè. Akànní. eléwo nu. Èmi Àdùkẹ́ ni Akànní. Sọ́ọ̀sọ̀ pọ̀ rí mi. mo rí ojú mi ò fọ nígbà náà wà nǹkan ọyọmọba àbójọ lórí àbójọ bá tí wọn máa wárí fún. Ọ̀dà náà súnmọ́ mi ní àyè. ẹsẹ̀ rẹ sọnù kọ́hún. Akànní. mo jáyé. Kí ló dé láti yẹjọ́ ìyá Akànní? Afọwọ́sọ, afojúsọ, afẹsẹ̀sọ bẹ́ẹ̀ la tún fara sọ Akànní. Ọ̀ọ́dá mi lóhùn. dákun pé kí ni èmi ló dé. Dákun wò mí látòkè dé sálẹ̀. Ṣé òun ọ̀rẹ́ wà tó lọ́mọbìnrin ni? Ọ̀dà náà bóyá n bá fẹnu sọ bóyá ọ̀ lè dá mi lóhùn. Akànní, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ìfẹ́ rẹ̀ nípa mi bí ọtí Akànní. Ìfẹ́ rẹ̀ ni ò jẹ́ ẹ̀sùn lóru. Bẹ́ẹ̀ sì ni ní ṣe mí bí òtútù Akànní. Akànní ò bá dákun dábọ̀ kò jẹ́ mi níwò. Akànní, ṣé òun ò rẹwà ju ìyá ńlá tó ń gbé kiri? má sọ bẹ́ẹ̀ mọ́ sórí ìyá tó dárúkọ òun gangan níṣẹ́ òun gangan ló kọ ẹ̀mí mi tá a jọ wá látọ̀jù lọ́rùn gbogbo ẹni bá wá ní kí n má fẹ́ lu àjọ yìí yóò fi lè sasọ́bọ̀ra ní. wọ́n jẹ́ sọ kíní kan tí ó yọ fún ọ níjọ́kíjọ́ lọ́sùnkọ́sùn nígbàkúgbà tó o bá tún dá lólu àjọ yìí tó o bá tún kàn ní mi kẹ́lẹ́ ògbé ọ kí ni sọ ẹ̀wẹ̀ o mọ̀ ẹ́ pé ọmọ ọba tó dárúkọ ń gá ló kọ ẹ̀mí mi wọ́n jẹ́ kó o máa pọ́ ọmọ balógun lórí mi akíkanjọ́ ọmọ tó ń tìgbó tí ń tira ẹ̀ sójú ọ̀nà. bàbá o. ó sì kéré mọ́dé ọmọ Oòduà. sọrí wọ ojú mi ti ń gbà kàkà iṣẹ́ ní í ṣe já lọ. Akànní. dẹ́kun má kàn ní mi tó o bá tún kàn ní mi àgọ́ kan ó dìbà orí rẹ burú ní ẹ̀wẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi. wọ́n ọ̀rẹ́ mi Àdùkẹ́ yẹbi mo ti wí fún ọ pé Àkànní ò lè fẹ́ ọ ọkàn ti ààrẹ bọ̀ lọ́rùn níṣẹ́ kò wá tán ní ìsìn. ọtẹ po sọta ọtẹ. dákọ̀ ẹgbẹ́ ni oṣù yìí sọ̀rọ̀ ṣọ́ọ̀rẹ́ lẹ́yìn yìí náà ọ̀rẹ́ ni yín ẹgbẹ́ wa jẹ́ sọ fún yín o tó bá ṣe wípé nínú ẹ̀yin ọ̀rẹ́ mi àbí nílùú àjùwẹ̀ yìí gangan ló máa ní kí èmi Àdùkẹ́ fún ara mi kí n má fẹ́ Àkànní yóò fi lọ sọ́dọ̀ orí mi ọmọ àwìn bá ọmọ ògiri mà létí kò jẹ́ sọ ẹnu rẹ. wọ́n á jẹ́ bí ọmọdé kọ́ ẹgbẹ́ ń dákẹ́. láti ọ̀rọ̀ mi.
nǹkan látọ̀rọ̀ rèé. n ti fẹ́ ṣe tán. ó ra sí i ó ṣe nǹkan tó lóò ṣe iṣẹ́ nǹkan bẹ́ẹ̀ lágbára lọ́sọ̀. àwọn ọbẹ̀ ní alágbo. bàbá o. má wàá gbàgbé irú àlùpàdé àti mọ́ni kó gún mọ́ kínní. ó bàbá. kó gún lẹ́búlẹ́bú oníṣẹ́ kẹta rẹ̀ ní ṣe mọ́ ṣe. ó ra sí i. ìwọ ìgádá ọ̀ṣun olórí ìyá ni ọ́ iṣẹ́ ká má sì ní kọ́ ọ̀sẹ̀ kọ́ ló fọ́n sí i. bẹ́ẹ̀ sì kéèsì bá kọjá fún wọn èrè àkíyè tó bá rìn. Akọni. eléwo nu ọ̀kárí nípàlẹ́ ọ̀kárí ọ̀kárí mọ̀jáyé. ọmọjú kọ́ ọmọ gún oògùn kọ́ ọmọ gún tẹ̀lọ́ kọ́ ọmọ gún wé. iṣẹ́ bàbá mi nù nígbà tí n sọ máa lè. Akọni ọ̀rọ̀ kan mo sì fẹ́ wá rí ọ fún o já wọlé lọ. fara rẹ balẹ̀ má ti já wọlé ibi tọ́rọ̀ bá ti bá yín láti sọ láàmì báyìí sí ni bàtà kẹlùtù fẹ̀ sọ̀rọ̀ tó bá bá wa. Akọni lórí ọ̀rọ̀ lásìgbò títí ìṣẹ̀lẹ̀ ẹnu lu wa ni lórí ọ̀rọ̀ Òrógbèmí mo mọ̀ pé yóò ti mọ ọyọ ìfẹ́ mi kúrò nú ọkàn rẹ. dípọ́nlé òótọ́ ọ̀rọ̀ lọ sọ kò sí rọ́ńbẹ́ kódà ìfẹ́ rẹ̀ gan ti ń kó lọ́kàn mi látàrí gbogbo wàhálà ń sàásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú n ò sì wá wàhálà fẹ́mi mi ìwọ náà wo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí lọ́jọ́ ọdún oge tó di pé ó fi lẹ̀kẹ̀ sí lọ́rùn tó sì fi sọ̀rọ̀ Òrógbèmí láti gbà wọn wá ní Òrógbèmí ti ń lépa ẹ̀mí mi tó ti lóun pa mí bẹ́ẹ̀ sì ni ẹrù rẹ̀ ò bà mí torí ojú mi náà kọ ní fáìwé wọn àtegbò bó bá sì dáná gun wọn bá ya bó bá gbómi rẹ̀ jìkà náà wọn bá bá wò ọmọ balógun ìlú ni mí n ò sì gbọ́dọ̀ bẹ̀rù ìdí nu jẹ́ kí n wá sọ fún ọ dákun mo fẹ́ lédu àbẹ́ mo yọ̀ǹda ìwọ òun Òrógbèmí ẹ lọ lè máa fẹ́ra yín elédùn àti ìsìn tẹ́nìkan ò lè ṣe yóò fún láyà tèmi ọ̀kárí. Akànní dákun ọkọ mi rántí pé mi àti rẹ jọ yàn wá ni ọkọ mi ó dá mọ́ bínú Akànní ìwọ sì nífẹ̀ẹ́ ìfẹ́ rẹ̀ ń bẹ lọ́kàn mi yìí lè fi ọ́ ṣeré Akànní yìí lè fi ọ́ ṣeré. Dípọ́nlé ẹ̀mẹ́ ló mọ̀ pé ọ. ẹ̀mẹ́ta ni Akànní. ọ̀kárí tó túmọ̀ sí pé o ti ṣetán láti fẹ́ mi gẹ́gẹ́ bí ọkọ rẹ. bẹ́ẹ̀ ni mo ṣetán mo nífẹ̀ẹ́ rẹ. èmi náà wàá fi dá a lójú báyìí pé òun ò ní yà òun sì ní dá ọ àmọ́ kó wá lè mọ̀ pé ń tọ́ ọ sọ pé mo ti gbọ́ pé mo sì ti gbà á wọlé lọ wá lọ lè ṣiṣẹ́ ẹgbẹ́ ìdínú tí ìrìn fi yọ. ara tèmi gan ti ń bẹ lọ́nà Akànní mi. ó bá wá jẹ́ báńkásì àyìn máa tú gbogbo rẹ̀ lọ́múkẹ́múkẹ́ ọmọ sídìí káwọn sídìí ẹ̀rọ dòdò ọ̀kárí ẹyin ọ̀kárí ẹ kọjú mọ́ sẹ́yìn ṣe àwọn ọ̀lẹ́ ṣiṣẹ́ ẹgbẹ́ tẹ́ bá sì ṣe tó wù ní bẹ́ẹ̀ kélé ò pè yín. ọkọ mi Awógbèmí ló ní ìyọjú sí ní ó ní kí n rán yín létí nípa ìpàdé àwọn awo tí wọ́n máa ṣe nírọ̀lẹ́ ó ní kẹ́ mọ̀ pé ẹ wọ. kárí sọ fọ́kọ rẹ pé mo ti gbọ́ n ò gbàgbé bá ń kọ́kọ́ rẹ dáadáa ó ní mo gbọ́ n ò gbàgbé o kárí. ẹ̀yà sábẹ́ mi ó kárí ọkùnrin wa mi. mo ti ṣe bú ọ lọ látẹ̀. bá mi mo ní yígboro kiri àjò ẹ mọ̀ pé láti ìgbà mo ti dé n ò jáde bẹ́ẹ̀ sì ni àwọn ọ̀rẹ́ mi ń pa mi káàkiri ìdí náà tí mo ní kí n yọjú sí wọn kí n sì ṣe wọn pẹ̀lú. bá mi ẹ dákun kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ kan gbé mi ní kò tí mo ní wọ́n bí yín ọ̀rọ̀ yìí sì ti pẹ́ ìdí náà tí mo ní kí n bí jẹ́ n bá délé tí n bá ń kọjá láàrin ìlú ọmọdé lu ayọ̀ àgbà lu ayọ̀ ọkùnrin lóbìnrin ni wọ́n mọ̀ pè mí lákànní ọ̀tún àkànní ló ṣe lè má ṣe délé ẹ̀ máa pè mí lọ́mọ lálùdé ọ̀rọ̀ yìí wọ́n á gbé mi sí ní kàyéfì n ó bí lọ́jọ́ kan torí kò yé mi. ọ̀gbọ́ àwọn tí wọ́n ń pè alákànní wọn ò jẹ̀bi ṣùgbọ́n ọmọ tèmi ni ọ́ bí wọ́n forúkọ mi pè ọ́ èmi náà ni òye ń jẹ́ ó ti yọ ọmọ lálùdé ọmọ mi èmi sáà mo bí ọ ọ fi bàbá mi hàn ni èmi mo bí ọ kò sí tí ó ṣe ọ láàrin sátẹ jẹ́jẹ́ ni wọ́n tẹ̀ lọ́jọ́ ilé ọ̀tẹ̀ jẹ́jẹ́ ọgbọ́. má lọ bì kankan mọ́ ọ̀rọ̀ wa o. akíkanjú ọmọ tó ń tì wọ́n ti jìra ẹ̀ sójú ọ̀nà ìdìbò àṣẹ kẹrẹ mọ́lẹ̀ ọ̀gbọ́n ẹ̀sìn. akíkanjú ọmọ tó ń tì kó tí ń tìra ẹ̀ sójú ọ̀nà. olùpàdé kẹrẹ mọ́lẹ̀ ń ọmọ Oòduà. yẹ́nì bàbá tó bí ńlá máa ń wò ó ṣeun. ṣé ilé yóò ti wá tó báyìí bá ṣe dé lóṣù bá lọ. Akànní. a ní kọ́ mọ̀ ṣe o sì lọ ṣe. ta ló gún yẹn fún ẹ tó sọ wípé kò tọ́bi òṣòro náà. ta ló ń kí ẹ lájà gangan Akànní. nígbà tí àwọn àjàlájà rẹ ní kó má ṣe nǹkan tó lọ ṣe. o ní lọ ráyè mọ́. ń gbà.
akíntorí gbígbó kọjá akíntorí kíkan mọ́tò akíntorí wéréwéré kúkú. kẹrànjẹ́gbọ́n yín tó lóun ò parí ò lè parí ìdarí ò lè pakọ̀ níbo ẹ̀yin wo ẹ̀kẹ́rẹ́ pọ̀ ńgbà tiẹ̀. irọ́ ló pa irọ́ ni irọ́ ló pa. Àkànní gbà. ẹ ti ẹjọ́ múra wá ní níbo ìrìn náà mọ ní kí n tó dákọ ní ọ̀rọ̀ mọ́kọ́ kí n tó mọ̀rọ̀ èdè mọ́kọ́ kí n tó mèdè àyájọ́ sí rẹ bàbá ìgèdè ní ṣe ń gbà. ó kọ́re ẹ̀yin bò ó ẹ kéré pọ̀ tún gbà. Agbomọmọ tá a wí fún tí o bá gbà o.